Bàlíkísì ọmọ Ìlọrin Àfọ̀njá ti sọjọ́ bí lówó ni mo ṣe wá o. Ìlọrin Àfọ̀njá o. Bàlíkísì mọ́ gbóhùn ẹnu mi olóríire ọdún ẹ̀ lóde. Àṣeǹṣe tún ṣe ó wá mọ̀ ṣàmọ́dún ní lágbára Elédùmarè ọba. Ìlọrin Àfọ̀njá o. Ilé ọmọ ẹnu dúdú yọ, ọmọ ẹnu dúdú yọ. Ìlú tóbi tó yẹn wọn légún nílé yín, ẹ̀sìn légún wọn kọ̀kọ̀ lóró wo bẹ́ẹ̀. Ọmọ ajé fi kálámù dá wọn lẹ́kùn àwọn ṣe kándukandu náà ni mo ń kí lọ́wọ́. Wọn èlù lágbàjì kéwu ni wọ́n ń ké nílé bàbá yín. Ìlọrin Àfọ̀njá ẹni Àfọ̀njá bàtàn nílọrin òkùnkùn kéré ṣàó lọ́tún amọ̀yọ̀ lọ sí ilé ọmọ akéwúgbẹ̀rú ọmọ àṣàdúrà gbọ̀rẹ́. Bí báńkì Àfọ̀njá lọ́wọ́ gbogbo ọmọ àyídòpó tó bá ń bẹ níbí ibẹ̀ kó mọ́ sára fira. Àyídòpó láyàdùn ọmọ ìgbìyàn tẹ eégún búra bó bá dẹnu gbórí pàká búra bó dé gbàlẹ̀. Mọ̀ pé mọ́rílẹ̀ wá búra bẹ́ẹ̀ bọ́lá àfihàn ọbàtàn Àyídòpó láyàdùn ọmọ ìgbìyàn tán ọmọ òpó kọ̀rọ̀ bíi tí ó Bàlíkísì ó ọmọ òpó kọ̀rọ̀ bíi tí láàdé fọ̀n tí ládérin òpó ògbọ̀ràn wọ́n ní àkójọ ẹ̀ síná wọ́n ní àkójọ ẹ̀ síná iná ògbọ̀ràn wọ́n ní àkójọ ẹ̀ sómi nílé yín. Bàlíkísì ó ọlọ́jọ́ bí mo gbóhùn ẹnu mi omi ògbọ̀ràn wọ́n ní ká fi pọtí tó burú o. Ọtí tó burú gbọ̀rọ̀ wọ́n ní ká fọmọ tó lé ọmọ tó lé tí ò gbọ̀rọ̀ wọ́n ní àkójú ẹ̀ sógun ẹ rí ọmọ owó ló wà lè tí ó gbọ̀rọ̀ nílé yín. Àfọ̀njá ò gbọ̀rọ̀ náà bá kojú ọmọ mọ́rílẹ̀ wá sógun ogun náà l'Àfọ̀njá lọ tí ó padà wá sínú lè mọ òun ló fi lọ tẹ̀lú Ìlọrin n'Ìlọrin fi ń já Àfọ̀njá ẹnu dùjú yọ. Bàlíkísì ó ọlọ́jọ́ ọbí mọ sàmì àṣẹ sí gbogbo àdúrà mi. Igi pẹ́ lóko olú àgbàdo pẹ́lẹ́bẹ̀ ó yòrùkẹ akọ agilítí ó pẹ́ lórí igi ó dáwòrò. Bàlíkísì kò ní rẹ̀ ọ́ ara rí ó mọ̀ lé ọ̀pá mẹ́fà ló rán mi wá bí. Ọ̀pá mẹ́fà ló pé mọ́ kí ìyàwó òun pópó ọdún ó pè yín mí sí eléwìí bá mi kì í o bá mi sà á dáadáa ó lọ́dún ẹ̀ lóde. Ó wá sọ wípé igba ọdún kan máa ní nítorí ọdọọdún ní sápọ́rúwé ọdọọdún lè rù àwọn wá ọdún kan ò ní ré kọjá ká mọ́ ṣe rọmọ òbí lórí àtẹ. Bàlíkísì o ọ̀ṣọ́dún ẹ̀yẹ o wàá ṣe tẹ̀mí sí lágbára Elédùmarè ọba ìmísí eléwìhùn lèmi ń jẹ́.